ti a ba de ri ele bi mo ba program ti lo e ba fo ma ti en o ki lo se ma je ba ki lo se ba nsin a le lo ba ki ton na o do ni mo fe ma ki lo se le ba e apo e ba mi ke haleluya e pa ba le ba e bi ni mo bi ni bi re ma ki lo ki lo ruko yin ma ibi ni lawan e gbe se mu dada ma ibi ni lawan esa lati bo le ti wa ma mo wa lati onara onara se yin ara o de ale ni yen ni ai a wa ni la lato se lato dabi lato lato e sa ri pe lato lato do mi lato mi do mi now e to mo do me lo bayi mo mi mi mo ti to 50 years abi igba wo le ti je opo igba ti mo ti je opo 2017 that is a odun meta seyin abi omo mi o le bi ma mo bi omo merin omo merin se le ti oko yin gbe to ko yin ko le gbe nkan to sele ni to se ko dile meji sugbon ati sugbon mo so ro fun bi ko le da se le ti oko yin ko se le gbe mike yi ile gbe abi eyin so ko dile meji e tun dupe ti yin abi ko e dupe ti yin eyin obirin e je ki sai yin kankan eyin mo yin mi te dupe ẹ sáré gbọ́ tí mo fẹ́ sọ yìí o ẹbí sí owó sí yín o tí ó bá ti wá léètì lọ́dọ̀ títí wa tẹ́ jẹ́ ìyá wa ẹ sọ fún àwọn ọmọ yín tó jẹ́ obìnrin ṣé ẹ gbọ́ mi o ẹ tó bá sọ fún ọmọ ẹ ó ṣe ọmọ ẹ láǹfààní tó pọ̀ bó ti wulẹ̀ kí obìnrin kó nífẹ̀ẹ́ ọkọ ẹ tó láyé bó ti wulẹ̀ kí obìnrin kó bá ọkọ ẹ fi owó lò tó láyé ṣé ẹ gbọ́ mi o kí obìnrin yẹn fún àǹfààní ọjọ́ alé ara rẹ̀ bó ṣe yàrá kan kó kọ lórúkọ ara tiẹ̀ kó lè bá a ní ìsinmi lọ́jọ́ alẹ́ ni sọ̀rọ̀ mi yín ṣá bó ti wulẹ̀ kí ọkọ ẹ̀ kó jẹ́ pé ìyàwó kan ló fẹ́ tó ọkọ rẹ̀ kan tún mú lọ sí rẹ́gísírì tí ó yẹ yín mà ọkọ ẹ̀ nífẹ̀ẹ́ ẹ̀dákú ó fọ́rọ̀ ọkọ ẹ̀ bàjẹ́ ọkọ ẹ̀ náà fẹ́rẹ̀ ẹ̀ bàjẹ́ ẹ jẹ́ kí ọmọ yín obìnrin bó ṣe yàrá kan bó ṣe kí ni mà kó kọ lórúkọ ara ẹ̀ nítorí ọjọ́ alẹ́ ẹ̀ wọ́n mi sí mo sọ̀rọ̀ ẹ pàtẹ́wọ́ fún mi ìbẹ́bà wà láàrúkọ ni ọ̀rọ̀ pọ̀ bẹ́yẹn èmi fi yẹ pọ́yàwó tèmi ṣọ́rọ̀ mi ti yín sí wa ẹ̀mí ṣọkùnrin tẹ́ pé ó mọ̀ tara tiẹ̀ nìkan bó ṣe yàrá kan